ìbàlọ́wọ́ ọlọ́run olódùmarè ọba àjíkí ọba àjígẹ̀. mo rí bàbá mi o àrìndé ọ̀wọ́ ọmọ olómọ apẹ̀rán ọmọ ọlọ́rọ̀ alágogo. ìbẹ̀yìn àgbààgbà tó ń bẹ lóde ilẹ̀ yìí ẹ dákun dábọ̀ ẹ jẹ́ kí n tẹ̀lé yìí pẹ́ nítorí wípé pẹ́pẹ́ báyìí lówó ń ṣe nílé arọ́ àtẹ̀pẹ́ òun lẹsẹ̀ ń tẹ̀nà. mo sì bọ́ ọkùnrin mo sì bọ́ obìnrin mo sì bọ́ ọmọdé mo sì bá àgbàlagbà mo sì bọ́ oyún mo sì bá sẹ́ẹ̀dí. ẹ̀yin èèyàn mi gbogbo bẹ́ẹ̀ ò bá gbàgbé nínú fídíò apá kẹrin nípa orí ìpín àyànmọ́ àti kádàrá mo sì lérí wípé n ó sọ ìtàn Sasùrẹ́ fún yín àbí bẹ́ẹ̀ kọ́. bí kò wá bá jí láàárọ̀ kùtùkùtù ká tó bá ẹnikẹ́ni ní gbólóhùn ẹ jẹ́ ká máa di orí wa mú ká máa sọ wípé orí wo bire gbé mi dé ẹsẹ̀ mi wo bire sì mí yà nítorí wípé orí ẹni tẹ́ ń wò òun làwúrí ẹni. orí wo bire gbé mi dé ẹsẹ̀ wo bire sì mí yà adé á fún Sasùrẹ́ èyí tí lọ ń borí ẹlẹ́wìí. bí ẹlẹ́wìí ó bá sọdún a máa rawọ́ ẹ̀bẹ̀ sí Elédùmarè wípé jẹ́ kí òun sẹ̀mí má jẹ́ kí òun rá ìdá jẹ́ kí òun rójú má jẹ́ kí nǹkan ó sọmọ òun kí nǹkan ó mọ́ sobìnrin òun jẹ́ kí ẹ̀mí òun ó gùn jẹ́ kí ọ̀nà ó là fóun má jẹ́ kí ọ̀nà ó dí mọ́ òun nítorí wípé ọ̀nà kì í dí mọ́ aládàá jẹ́ kí ẹṣin ọba ó jẹ kó pẹ́ kí aboyún lé kí wọn ó bítibítí re kí àwọn àgàn kí wọn ó tọwọ́ àlàbòsùn. lẹ́yìn èyí ni ẹlẹ́wìí ó ṣẹ̀ṣẹ̀ wá ké sí Sasùrẹ́ wípé kó wá fi àṣẹ sí àdúrà tí òun ṣe. Sasùrẹ́ náà wá bọ́ sí ìta a máa ṣàdúrà wípé jẹ́ kó dáa fún ẹlẹ́wìí jẹ́ kó rí ná jẹ́ kó rí lò ṣùgbọ́n jẹ́ kó dáa fóun Sasùrẹ́ náà ṣe mọ̀ wípé àpèmọ́ra ẹni òun là ń pe tèmi dire. Sasùrẹ́ ti máa ń wí bẹ́ẹ̀ tipẹ́ o ṣùgbọ́n nígbà tó wá dọjọ́ kan ẹlẹ́wìí ní ẹ̀gbin oníyọ̀rọ̀ níbo lo rò pé orí rẹ̀ ń gbé ọ rè ná kí orí rẹ̀ ó gbé ọ dé ibo ná orí rẹ̀ yóò sì gbé ọ dé ibì kan. ẹlẹ́wìí ó bá lọ kan pósí kan bí àpótí ó ní kí wọ́n ju Sasùrẹ́ sínú pósí náà kí wọ́n sì ka pósí náà lákàpá. lẹ́yìn tí wọ́n ka pósí náà pa tán ẹlẹ́wìí ní kí wọ́n lọ ju pósí náà sínú omi. wọ́n ju pósí náà sínú omi o omi bẹ̀rẹ̀ sí ní gbé pósí náà lọ. ẹlẹ́wìí ní kórí rẹ̀ ó gbé ọ débi ire wọ́n máa wo ibi tí orí rẹ̀ yóò gbé ọ dé. ní ìbíní ọ̀pá oyè sì ti ṣẹ́ lọ́rùn àlejò ni wọ́n sì fi ń joyè. wọ́n mọ́kàn kéjì o wọ́n gboko awo lọ. Ifá ní kí wọ́n rúbọ kí wọ́n sì ṣètùtù. lẹ́yìn tí wọ́n rúbọ tí wọ́n sì ṣètùtù tán Ifá ní kí wọ́n máa lọ sí etí omi. ó ní níbẹ̀ ni wọ́n ti rí nǹkan àmì. ó ní ẹni tí wọ́n bá rí níbẹ̀ ó ní kí wọ́n mú wálé kí wọ́n wá fi jọba. wọ́n ṣe bí Ifá ti wí lóòótọ́ o. nígbà tí wọ́n dé tí omi ní ọjọ́ keje ni wọ́n bá rí pósí lójú omi tí omi ń gbé bọ̀ ní ìhà ọ̀dọ̀ wọn. pósí náà bẹ̀rẹ̀ sí ní tàkìtì bọ̀ ní ìhà ọ̀dọ̀ wọn o. àwọn oníkèǹgbé bá bọ́ sójú omi o wọ́n wẹ̀dù lọ bá pósí náà. wọ́n gbé pósí náà síta o ìgbà tí wọ́n gbé pósí náà jáde wọ́n gé pósí náà ní ìbú. odindi èèyàn abẹ̀mí ni wọ́n bá nínú pósí náà. ijó ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jó bẹ́ẹ̀ ni wọ́n ń kọrin wípé àríbàbà lónìí o àríbàbà jòǹtó àríbàbà àríbàbà lónìí o àríbàbà jòǹtó àríbàbà. Sasùrẹ́ ní òun dáràn ó ní ọwọ́ àwọn wo lòun tó bọ́ sí yìí. ẹ̀yin èèyàn mi gbogbo ìgbà tí wọ́n gbé Sasùrẹ́ dáàrin ìlú orí àga oyè ni wọ́n gbé Sasùrẹ́ lé wọ́n bá fi Sasùrẹ́ dédù oyè. ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé gbogbo ọba kéékèèké tó kù bí ẹlẹ́wìí abẹ́ ọba ìbíní ni gbogbo wọn wà. ó wá di ní ọjọ́ kan o gbogbo àwọn ọba kéékèèké tí wọ́n wà ní gbogbo agbègbè pátápátá wọ́n kóra wọn jọ wọ́n fẹ́ rọrè kí ọba wọn tuntun. ẹlẹ́wìí náà bọ́ sínú ilé ó mú ẹ̀wù sọ́rùn. ìgbà tí wọ́n dọ̀hún ẹlẹ́wìí mà bá Sasùrẹ́ lórí àga ọba tó ń tadé lórí. gbogbo àwọn ọba tó kù àtẹlẹ́wìí
wọ́n ń kí ọba tuntun ní kára ó lé o, kára ó lé o. Bẹ́ẹ̀ ni wọ́n ń yíká ọ̀tún tí wọ́n ń yíká òsì. Ẹ̀rù bà Ẹlẹ́wìí, ó ní ǹjẹ́ Ṣaṣọ̀rẹ́ tó ń kàn mọ́nú pósí tó ní kí wọ́n lọ jù sínú odò kọ́ ló ń bá lórí àga ọba yìí pẹ̀lú adé lórí. Ó dákẹ́ tó ń tojora kò wí nǹkan kan. Nígbà tó di ní ọjọ́ kejì tí gbogbo wọn ti jẹ tí wọ́n mu tí wọ́n yó tán, Ṣaṣọ̀rẹ́ bá ké sí Ẹlẹ́wìí, ó ní só mọ òun àbí kò mọ òun. Ẹlẹ́wìí ní kábíyèsí, n ò mọ̀ yín. Ṣaṣọ̀rẹ́ ní bó o pé ó mọ̀ mí, oró kúkú kọ́ ló dá mi. Bó o bá hùwà tó wù fún mi, n ò ní dórí àga ọba yìí. Bó o bá ló mọ̀ mí, kò sóhun tí mo fẹ́ fi ọ́ ṣe. Ṣaṣọ̀rẹ́ wá yin àwọn awo rẹ̀ náà yin fá. Ṣaṣọ̀rẹ́ ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ làwọn awo òun wí. Wọ́n ní orí wo bí ire kó o gbé mi dé, ẹsẹ̀ wo bí ire sì mí yà. Ibi orí ń gbé mi rè wọn ò mọ bẹ̀. Adé á fún Ṣaṣọ̀rẹ́, èyí tí lọ ń borí Ẹlẹ́wìí. Àbẹ́ orí bí o, Ṣaṣọ̀rẹ́ màmá là. Ó wá làjẹ Ẹlẹ́wìí lọ, Ṣaṣọ̀rẹ́ pàpà là. Àbẹ́ ò ráyé bí o, Ṣaṣọ̀rẹ́ màmá là. Ìwọ ọ̀rẹ́ mi, irú ìṣòro wo ló ń là kọjá tí ayé fi sú ọ tó rò wípé kó o gbẹ̀mí ara rẹ lọ́nà àbáyọ? Fi ìtàn Ṣaṣọ̀rẹ́ kọ́gbọ́n kó o tún èrò rẹ pa lónìí. Gbogbo ìṣòro kíṣòro tó bá dé bá ẹ̀dá láyé yìí, fún ìgbà díẹ̀ ni o. Mo fẹ́ kó o mọ̀ wípé bójú ò bá rí pípọ́n iná, kó rírẹ̀ rẹ̀ oòrùn kò lè ró mèremère bí idẹ o. Àti wípé kí idẹ ó tó dán, ó ti kọ́kọ́ la iná kọjá. Òjò a sì máa rọ̀ tí yóò dá lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n ọ̀wùọ̀wù tí yóò dá sílẹ̀ ó lè má tètè lọ. Àwọn bí ọ̀gìnìntìn, àbàtà ojú ọ̀nà, eni nínú oko àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó ti wá wù kí àwọn nǹkan wọ̀nyí ó pẹ́ tó, oòrùn ń bọ̀ wá là ní sánmọ̀ tí yóò sọ gbogbo wọn dun àmúpìtàn. Kákárí bọnú kò tó ń ti ń dunni o. Sùúrù àti faradà ní gbéni dépò àgbà. Lẹ́yìn òkùnkùn tó ṣú yìí, ìmọ́lẹ̀ sì ń padà bọ̀ wá tàn o, ìwọ ọ̀rẹ́ mi. Ìṣubú ẹ̀dá kì í ṣòpin ẹ̀dá rárá, nítorí pé adìyẹ tí ò tí ì kú ó sì ń bọ̀ wá bá wọn jàgbàdo. Tó ǹjẹ́ mọ̀ọ́dé mọ̀ọ́gẹ̀, ìpín ìpéjú báyìí làlá fìlà. Tó bá ti ń kọjá ìpín ìpéjú, adé baba ṣe kò sí nǹkan. Ǹjẹ́ kí n tó máa lọ, wọ́n ní yinniyinni kẹ́ni ó lè ṣe míì. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìjìká tí ò jẹ́ ká so yẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi Saheed ọmọ Lawal aka Tribal, pẹ̀lú Olúwaṣeun ọmọ Adéjùwọ̀n fún àdúrótì àti ìrànlọ́wọ́ tí wọ́n ń fún mi nígbà gbogbo. Ẹ ṣé, mo dúpẹ́ o. A ó mọ rírì bára wa ṣe. Abíọ́dún lèmi ń jẹ́ o, bàbá tó bí mi ló ń jẹ́ Ọláwùyí. Ǹjẹ́ títí dìgbà míì tá a tún máa pàdé, orí gbogbo wa ó máa ṣègbè lẹ́yìn wa o. Ó dìgbà. Thank you.